Africa Content TV. Ẹnìkan ò ní yọ owó aṣọ tí ń bẹ ní stọ́ọ̀. Bẹ́ẹ̀ bá ti ń bẹ lórí stéèjì. Ètò ni kí wọ́n wù sí lára. Ọ̀jọ̀gbọ́n kan mú ọ̀rọ̀ kan wá. Ó ní wàláhì láwùn sàhábàlì yìí sá. Wàláhì láwùn sàhábàlì yìí sánú Jìbìrìlà. Ó ní tó Jìbìrìl ẹ̀dá àpọ́nlẹ́bí màláíkà Jìbìrìl. Ó tọ́ bá lè rìn báwo yẹn náà ṣe rìn lérí ilẹ̀. Làbúdà iná sì mí kílà wà mí kọ́lá. Yóò fi sí dára. Wọ́n ti Jìbìrìl sọ báyìí, wọ́n ti Jìbìrìl sí báyìí, wọ́n ti Jìbìrìl ṣe báyìí, wọ́n ti Jìbìrìl. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀. Wàlíkìlà láyé kí màlúù náà wà tún. Wọ́n wí sí wo èèyàn ọmọ àdúrà tí ọba gbọ́dọ̀ àwọn kan wọ́n wí sí dára. Ó láì máa yọ ọ̀rọ̀ wọn sọ sọ́nà fún dára. Dùnìyà ìlọrù ti ayé Kùránù tẹ́lí tí là. Dùnìyà ìlọrù ti ayé Kùránù tẹ́lí tí là. Wọ́n máa kà ń bẹ̀ lẹ́pẹ́rẹ́pẹ́tẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ mu léyìí tí èso ọ̀rọ̀ ọ̀dọ́ lọ́hùn ó jẹ́ múnú ẹ̀ wá fún ọ. Kọlu bí Annalahu ibùdó wa sọ Ìbàdàn. Ibi Mariama ọlọ́run kúrọ̀ ni òun ló fún Mariama ya Isa lóyún. Àyọ̀kẹ̀dà dé lóyún ọlọ́run ọba àṣọ ọlọ́run lọ pẹ̀. Súra Ọlọ́rọ̀ wàkísíbá wàbúta náà àtẹ́sílílà. Súra wàkísíbá wàbúta náà àtẹ́sílílà. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ọba tó dẹ̀ wà nìyẹn ká tó pé èèyàn tó ọba ti dẹ̀ wọ́n sọ sí ọ dára. Tọ́ba ti dé wọ́n sọ sí ọ̀la. Níwọ̀n gbọ́dọ̀ wá. Wọ́n gbọ́dọ̀ kórè wẹ̀sì báyẹn. Fọ́ọ̀kì. Ọmọ lọ́dà ni. Ọmọ lọ́tì ẹni. Ọmọ bẹ̀lọ́hùn. Èèyàn ló ní sọ́ra rẹ̀. Èèyàn sọ̀rọ̀ rẹ̀. Ó sọ́ra rẹ̀ pọ̀ gbọ́dọ̀. Ó sọ̀rọ̀ rẹ̀ pọ̀ gbọ́dọ̀. Èèyàn ló sì yẹra rẹ̀ o. Èèyàn yẹra rẹ̀ o. Ọlọ́run sàmàlà. Ọlọ́run kọ́sà mọ̀ náà kó wa. Ọlọ́run kú wa. Ọlọ́run kó kó wa. Ayẹyẹ wa. Ọlọ́run má yẹ wa. Má dààmú wa. Má dàá gbogbo ayé lọ. Má yẹ kó wa. Ọlọ́run níbi ọmọ àmà. Àmín. أسألك بنور متعسك وسلامة كمال وتمتع الله جلال وناصر وعصيم أسألك بسرعات محمود الحمد لله وبإيمان الله أكبر وبتوحيد لا إله إلا الله وبتدبير لا ولا قوة يا رب يا يا رب يا أمر يا أولي الله يا رب يا رب يا أولي الله يا رب يا حي يا أولي الله يا رب يا قريب يا أولي الله يا رب يا سيد الله والإكرام اللهم اجعلنا من أوليائك الذين لا خوف عليهم ولا هم يحزنون إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا تسليما صلاة الفاتحة ألم نشرح ألم نشرح أيوة أمي واسعي أيوة أمي واسعي أنا سأدون فاني أنا لا سأدون orúkọ rẹ̀ máa ga ní. Ọlọ́run yóò kọ́ yóò máa ga kó máa ga dáadáa. Akasọ̀rọ̀ ọ̀dàní àkàwùsọ̀rọ̀ ẹlẹ́sìn àkàdàsọ̀rọ̀ ورفعنا لك ذكرا فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على ربنا God bless you. The Bible one. Ladies and gentlemen, that's your daddy. The Bible gbogbo wa lápapọ̀ wa. Ìgbà fújì. Gbogbo wa lápapọ̀. Bàbá wa. Ọ̀rẹ́ máa bò. The Bible one. Ọ̀rẹ́ máa jẹ ọkọ rẹ̀. Sọlá ti lè wà á di. Bàbá wa mufti.